mọ́dún kárìíra wa, èmi rẹ̀ lájọ mọ́ bẹ́ẹ̀. Bó bá dàmọ́dún kárìíra wa, èmi rẹ̀ lájọ mọ́ bẹ́ẹ̀. Olúṣọlá bó bá ṣe lérè mọ̀gún mo lè wí láti òní dọ̀ọ̀la ọmọ aláré ọdẹ. Ará Ògbómọ̀ṣọ́ ọmọ yàwùkọ́ tó yà kí. Méje nìrè méje lògún. Ògún alára ní dàda. Ògún mọ́lámọ́lá ní jèkúrú funfun. Àdìólẹ̀ ọmọ àbúkọ́ gbìnrín bí eré fọ. Ọmọ àgùn fẹ́ kiri bí òjò kù nílé. Ayẹ́rọ̀ òfẹ́ ọmọ àdọ́kọ níbi tí owó ti gbé sọmọtọ̀ ní bèbí àlè. Mo dọ́kọ lójú àgbàrá kí n rìn ó mọ̀ mọ̀ sí i. Olúṣọlá ọmọ bó kẹ́mi ní kíkẹ́ owó mọ̀ dẹ́gbẹ̀dẹ́. Ẹ̀kẹ́ owó sì dẹ́gbẹ̀ẹ́fà. Àti kíkẹ́ àtà ẹ̀kẹ́ owó dẹ́gbẹ̀dínlógún nílé ayérò ń fẹ́. Kò sólè ní mọ̀ọ́sọ. Kò sólè ní mọ̀ọ́sọ. Ọkọ̀ dídó níṣẹ́. Ọkọ̀ dídó níṣẹ́. Ọmọ ayérò ń fẹ́. Ọmọ ayérò ń fẹ́. Èrò bá mi kára mọ̀gún òye. Èrò bá mi kára mọ̀gún. Ọkọ late Mrs. J.P. Rachel Olúfúnmi lọ́lá mọ́ gbọ́rọ̀ wẹ́nu mi. Kọ́lọ́wọ́ dẹ̀lẹ̀ fẹ́yàn rẹ̀ tó ti lọ. Olúfúnlọ́lá ọmọ Jẹ̀sà òṣèré onílẹ̀ òbí ọmọ olóbì kan ajá sowó ọmọ olóbì kan ajá sọ̀rọ̀. Kí Fúnlọ́lá mọ̀ gbọ́rùn sọ ọ̀run rè ọ̀run dẹ́ẹ̀dẹ́dẹ́. K'Ẹlẹ́dùmarè ó bá wa foríjì òkú ọ̀run tó ti lọ. Ẹ̀dá Theophilus Olúṣọlá Emmanuel Ogunwale Àdìó. Mo nígbà tí owó bẹ lọ́wọ́ mo lọ rè é fẹ́ mọ̀ so ìgbà tí ò wá sí owó lọ́wọ́ mọ́. Tí mo sọ di gbádà gbọ̀n kú onílé wọn ọmọ gbọ́kọ̀ mi ti bẹ́ẹ̀ lòmíràn lọ nílé ọmọ yahoo yaki. Ọmọ pa mí pẹlẹbẹ kí n kúrò gbọdọ̀ ṣàgàdà lọ bí àwọn rè. Ọbẹ̀ rẹ̀ mo kú ní méjì lọ́dọ̀ wọn gbogbo nílé bàbá yín. Ọkọ Rachel Tèmítọ́pẹ́ ọmọ wọn lọ́yọ̀ọ́ Aláàfin. Tèmítọ́pẹ́ dà lẹ́wà obìnrin rere ní nílé ọkọ. Ọkọ Tèmítọ́pẹ́ o, Ọ̀yọ́ nílé àwọn aya rẹ̀. Ajé ṣe bí Ọ̀yọ́ láàárín o, Ọ̀yọ́ ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Ọ̀yọ́ mi di méjì ọmọ tẹ̀lá. Ọ̀yọ́ ló ní kárìn kásánpá, Ọ̀yọ́ ló ní kárìn kóyẹ ni. Tèmítọ́pẹ́ lọ́mọ àgbàrá òjò tí bá ní ìjà tí gbòde bàbá ẹni lọ́wọ́ ẹni. Ọ̀yọ́ ní ṣe bí bàbá ẹni kankan láíláí. Àbàjò wọ́pọ̀ ẹni rẹ̀ ní kọ́ o. Alábàjá wọ́n járe lé o. Ọ̀yọ́ dùn dòyìn lọ. Ẹ̀dá Theophilus Olúṣọlá Emmanuel Ogunwale Àdìó. Ẹ̀sọ́ ọdún eléyìí ẹ̀ ṣe tẹ̀mí ìtòwó tọmọ tayataya tàlàfíà tàìkú ti ṣe baálẹ̀ ọ̀rọ̀. Àbúrò yín Oyeyoola Ogunwale lónìí mọ̀ bọ̀ lónìí kí wọ́n mọ̀ bá yín dénú lé bàbá tó bí yín lọ́mọ. Oyeyoola lẹ́ẹ̀dì fọ́dún èyí ṣàṣemọ́. Oníbodìwò yìí àmọ́dún. Owó lé ẹ̀yìn léni, ọmọ lé ẹ̀yìn léni. Ó ní gbogbo ọ̀rọ̀ tí ń pa yín lẹ́rìn yé Elédùmarè òní tí ó pa yín lẹ́kún. Ó lẹ́ni tán náwó sàárè wọ́n mọ́. Ó lẹ́ni jẹ́gun kẹ́yìn ẹran ẹni wọ àkísà kẹ́yìn aṣọ. Ó ní sẹ́yìn onídìí sẹ́mọ yín lọ́wọ́ lágbára Elédùmarè wọ́n bá. Ó ní ọ̀pẹ́ láyé ojú yín ò ní rí bí. Orí olórí kò ní kéré ẹsẹ̀tẹ̀ ṣe ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe. Àdìó Oyeyoola lórí rẹ̀ ò ní burú o. Olóòní bùrìbùrì kò bá wọn jíjó bànújẹ́. Òní bùrìbùrì kò bá wọn jíjó ẹ̀sìn yín lágbára Elédùmarè wọ́n bá. Ó lájọ péjú ṣe tẹ̀mí tòwó tọ̀ látọmọ tàlàfíà tàìkú ti ṣe baálẹ̀ ọ̀rọ̀. Oyeyoola Ogunwale níjọ́ tí ebi bá ń palẹ̀ olóòní sílé. Oníjọ́ tẹ́bí bá ń pọ̀ lónìí rìn lọ́nà lágbára Elédùmarè. Onítànáwó sàárè wọ́n mọ́. Oyeyoola ní ọ̀tá tí bá ń lé ọtí ò bá padà kàn yọnu. Ó ní Elédùmarè ò ní padà lẹ́yìn rẹ̀, ọ̀nà rẹ̀ ò ní dojúrú, iṣẹ́ rẹ̀ ò ní dojúrú. Wọ́n bá bí ọ lè rè pé ta ní kọrin ewì sétí ìrẹ̀ Àṣàkẹ́ Akéwì ìmúlẹ̀ mi jẹ́ Kẹ́mi Sọ́lọ́ ọmọ Akíntọ́lá. Àbúrò rẹ̀ Oyeyoola Ogunwale lónìí mọ̀ bọ̀ lónìí. Lónìí mọ̀ kórìn bọ̀ kí mọ̀ kó lò bọ̀ nígbà gèdè kí n wá mọ̀ kí ọ̀ọ́. Ó lọ́rọ̀ rẹ̀ ò ní dojúrú. Ó lò ní fọdún èyí ṣàṣemọ́ tọmọtọmọ.